wọn ò sì mẹ́ńtọ́ra fún àwọn ọmọ wọn lóbìnrin ìyìn tó bá mú kálukú ní kó ṣe khatama sọ̀rọ̀ ó nígbà tí mo rélé nítorí àwọn bá wí pé àṣẹ ìfẹ́ ẹnu ẹni ó bá lè jìnnà sí ìfẹ́ ẹnu fa innal jannata hiyal ma'wa àlùjánnà máa ní ibùsẹ̀ padà sí wọn ó ní fa ajhadtu nafsi mo wá bẹ́ẹ̀ ni mo struggle lórí ẹ̀mí ara mi fi daf'il hawa láti ti gbogbo tí ń tẹ ìfẹ́ ẹnu kí n ti dànù hatta istaqartu fi ta'atillah tí mo fi dúró ṣinṣin lórí mímọ̀ tẹ̀lé tọ́lọ́ ó ní fa ahsantu bàbá ní ahsanta ya Khatam bàbá ní pé ó gbìyànjú lóòótọ́ torí ìfẹ́ ẹnu yẹn ẹni ó bá lè jà lógun ọ̀gá mà ní ó dọ̀mọ̀ àlùjánnà nù àjẹpẹ́ yóò lè tẹ̀lé tọ́lọ́ bàbá wí yóò lè tẹ̀lé tí àná Muhammad sallallahu alaihi wasallam wí bàbá ní pé wọ́n máa fà nìyẹn ó ní kí ni nǹkan ẹlẹ́ẹ̀kejì tó kọ́ àfààní nazartu ila al-khalqi ó ní mo wo gbogbo ẹ̀dá ayé pátá ọ̀n tó pọ̀ jù nínú wọn fara'aytu kulla wahidin yuhibbu mahbuba fahuwa ma'u ila ghayri dhalika fa idha wasala ila al-qabri faraqahu fahuwa ma'u ila al-qabri فإذا وصل إلى القبر فارقه فجعلت لحسنات محبوبه àfààní wípé nínú tí mo kọ́ lọ́dọ̀ yín bàbá ó ní mo rí gbogbo èèyàn tí ń bẹ láyé lẹ́nìí àwọn èèyàn máa ń fẹ́ràn ara wọn nítorí nǹkan tí wọ́n ní ìdí lọ́dọ̀ wọn ni wọ́n máa nífẹ̀ẹ́ wọn fàwọn máa ń ila al-qabri wọ́n tẹ̀lé wọn débi sàárè wọn فإذا وصل إلى القبر tí wọ́n bá dé sàárè faraqahu wọn kálukú ọba jìnnà sí wọn ó nígbà tí mo rẹ́ lẹ́yìn ó ní faja'altu al-hasanati mahbubi mo rí pé kí n máa ṣe dáadáa kí n má jẹ́ pòkì ọ̀nà máa ní the best thing for me ọlọ́run sọ níbi kan ó ní in ahsantum li anfusikum ẹni tó bá ṣe dáadáa ó ṣe dáadáa fúnra rẹ̀ àáfà tún bí ọmọ ilé kéwù rẹ̀ léèrè ó ní ọkọ̀ọ̀kọ́ ní pé àṣàǹtà ọmọ mọ̀kárì ọlọ́mọ ní jíkọ́ dá ma kìí ṣe pé àwọn ọ̀rẹ́ tó jẹ́ pé kájọ ṣe ìbàjẹ́ nìkan lájọ wọn bára wọn ṣe àní encourage wa síbi ti dáadáa bá a ti wulẹ̀ ká fẹ́ràn ara wa tó ìjọ ń ti bá lọ ní ó mọ̀ yí pé àṣìlágbájọ fẹ́ràn mi bó tó fẹsẹ̀ ń wí àǹfààní mẹ́fà lìtà kí ni nǹkan ẹlẹ́ẹ̀kẹta ọba ní innani nazartu ila hadha al-khalqi ó ní mo wo gbogbo ẹ̀dá ayé ìpátá fara'aytu kullan ma'u shay'in lahu qima wa miqdaru rif'a wa nazartu ila ma indakum yanfaddu wa nazartu ó ní mo wo nǹkan gbogbo ẹ̀dá ayé oníkálukú ní nǹkan tí ń dìmá ó lè jẹ́ pé lẹ́ni pé tó bá rí lé mi kò sì ṣe tọ́lọ̀ kìí ṣe haram kéèyàn nílé kìí ṣe haram kéèyàn ní mọ́tò tó dáa kò kìí ṣe haram kéèyàn lówó ṣùgbọ́n gbogbo ń tá a bá ní ẹjẹ́ ká fi ṣe tọ́lọ̀ olórí pé gbogbo oníkálukú ni ó máa dìmọ́ nǹkankan yóò máa dìmọ́ nǹkankan ẹ̀sìn tọ́lọ́run kò ní jẹ́ nǹkankan tó bàbàrà púpọ̀ lọ́dọ̀ wọn ọlọ́run wá rántí ọ̀rọ̀ ọlọ́run tẹ́ fi kọ́ wa pé ma indakum yanfad pé gbogbo tí ń bẹ lọ́dọ̀ àwọn èèyàn ayé yóò tán wa ma indallahi baqi ṣùgbọ́n tí ń bẹ lọ́dọ̀ ọlọ́run ó náà ní àlùjánnà tó ní ká ṣiṣẹ́ fún ká prepare fún ó rí pé ní ilé ọ̀sẹ̀ kù ọlọ́run wá rí wípé àfi kéèyàn máa ṣiṣẹ́ fún àlùjánnà rẹ̀ kọ́lọ́n kó ṣàánú wa àfa tún bí ọmọ kẹ́ rẹ̀ ó ní fàmọ́ rọ́ bí a ó ní kí ni nǹkan ẹlẹ́ẹ̀kẹrin ọmọ kẹrin nazartu ila hadha al-khalqi fara'aytu kulla wahidin minhum yurajji'u al-mala wash-sharaf wan-nasab fanadhartu fiha فإذا هي لا شيء ثم نظرت إلى قوله تعالى إن أكرمكم عند
عند الله اتقاكم ó ní pé mo wo gbogbo àwọn ẹ̀dá ayé bọ́ńkà kò ṣe ń káàkiri fìsàn فرأيت كل واحد mo rí ẹnìkọ̀ọ̀kan nínú wọn يرجع المال يحبون المال حبا جما mo rí bọ́ńkà kò nífẹ̀ẹ́ owó ju nǹkan mi lọ ẹni wípé dẹ̀ wá náwó rẹ̀ sí tọ́lọ́run yóò ní pé wo bísínẹ́sì mi tí mo fẹ́ ṣe lọ́tùnla ló wà lọ́kàn mi sí wo tí n bá ti ṣe bísínẹ́sì náà tán títí 2021 àbí 22 mo ti rówó sọ mà bọ́ dọ̀là. arákùnrin náà àtọ̀mọ̀lá sọ́n ó lè lómi ó lè jẹ́ pé owó ní òmùmú láyẹ̀ ẹlòmí ó lè jẹ́ pé sharaf mọ́mọ́nà sharaf àbí sharaf kò ní pé ó ti dé ó ti ń bọ̀ tọ́lọ́hún sì mú láyẹ̀ wọ́n ná sáàbọ̀ àbí ìran bẹ́ẹ̀ nira mi ìran bẹ́ẹ̀ nira mi wọ́n ní fanadhartu fiha fa'idha hiya la shay ó nígbà mo wo gbogbo ẹ̀ pátá mo ní pé kò tó ẹ̀ jámọ̀ kankan thumma nadhartu ila qawlihi ta'ala òun wá wo ọ̀rọ̀ ọlọ́run níbi tọ́lọ́run ti ní wípé inna akramakum inda Allahi atqakum àwọn ọ̀rẹ́ ọ̀rọ̀ ọlọ́run níbi tọ́lọ́run ti sọ wípé inna akramakum inda Allahi atqakum wípé ẹni tó ní ìjùlọ́dọ̀ ọlọ́run nínú yín kìí sọ lọ́wọ́ ọ̀nà yín kìí sọ lọ́lá ọ̀nà yín kìí sọ nípò ọ̀nà yín kìí ṣe ń tọ́wọ́ látara fámìlì tó gbórin àwọn fámìlì tó lóko àbí àwọn ajá kìíní kan ṣùgbọ́n tó ní ìjù the best among you is the most pious among you. ó ní fàmì tó fi tó kọ́ hatta akuna inda Allahi karima ó ní bá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lórí bó ní ìpayà ọlọ́run bá mi bí ó ní ó ṣe lékún hatta akuna inda Allahi karima tí ń fi wà nínú àwọn ẹni yìí ní ọjọ́ ọlọ́run àfáà ní pé ìwọ ọmọ kẹ́ omi fọmọ ẹlẹ́kọ̀ọ́ ámísà mo fẹ́ ká máa kẹ́kọ̀ọ́ látara àwọn nǹkan yìí kálíbà mọ̀ pé ẹni tó bá jẹ́ mùmínì yóò gbìyànjú láti má wà nípò pòkì ẹni tí gbogbo àwọn nǹkan yìí bá ti ń jọ lójú tí òfin lè ṣètò ọlọ́run ó máa ń lọ sí oko pòkì nìyẹn àfáà ní fọmọ alhamis kí ni nǹkan ẹlẹ́ẹ̀karùn-ún ọmọ kẹ́ tún ní pé nazartu fi hadha al-khalqi ó ní mo wo gbogbo tí ń bẹ nínú ayé àtàwọn tí ń bẹ níbẹ̀ wà ó ní yàtọ̀ àná bá dùn bá dáa oníkálukú ọmọ búra wọn ọlọ́run sì ní pé inna akramakum inda Allahi atqakum oníkálukú máa ṣépè fáwọn èèyàn yóò pé àfáàyè àwọn àfá ẹlẹ́bọ àwọn àfá oníṣùtá só délé rẹ̀ torí tọ́lọ́run èèyàn ṣe nǹkan kankan láti ṣe ìgbìyànjú òun fúnra ẹ̀ yóò máa bí rẹ̀ pé yóò mọ̀ pé in tó ń ṣe kìí ṣe nǹkan ẹbọ ẹni tí ẹ̀fọ́ oníkálukú rẹ̀ kọ́ lọ́n kó ṣàánú oníkálukú wa ẹnìkan bá mi sọ̀rọ̀ níjọ́ kan ń sọ̀rọ̀ kan náà àfá àti mọ̀mà ọlẹ́nìkan ọ̀rọ̀ pọ̀ wọn ẹ̀tẹ́ nìkan pọ̀ lánìpẹ́ kí ni sáwọn afá ẹlẹ́bọ yẹ ẹwọ àdéhùn tí ń dá sáyé khatamul asam pẹ̀lú pé yẹn kó máa pè yẹn ní tí ò jẹ́lu ẹ̀ náà di munafiki yóò dípò kí khatamul asam onírà ètò náà ṣàyẹ̀tọ̀ àánú bẹ́ẹ̀ dùn fi ba'd ó rí àwọn èèyàn wọ́n kàn máa búra wọn ẹlẹ́ọ̀mọ̀ bẹ́lẹ̀ wa yal'anu ba'duhum ba'da yal'anu la'na kódà wọ́n máa ṣépè fúnra wọn kí ló kàn bí kò máa ṣépè fáwọn èèyàn téèyàn bá ṣe nǹkan burú filẹ̀ ọlọ́run ọba lọ́wọ́ kò tó lè ṣépè fún èèyàn wọ́n máa sọ ó sì máa sọ pé ọlọ́run ó sì wù ọ́ kó ṣàánú ẹ ṣùgbọ́n ṣàbòsí sí mi èèyàn ṣàbòsí sí ọ kìí ṣe pé gbowó rẹ kò fún ọ lọ́wọ́ kìí ṣe pé ọlọ́jọ́ jẹ́ oníjàmbá kankan ọ̀rọ̀ míì tún nìyẹn wọ́n ní wáyé láàánú bá dùn bá wọn dá wọ́n máa ṣépè fúnra wọn wàásùlùú kullu la hasad ó ń sọ̀rọ̀ pé gbogbo ẹ̀ pátá hasad ni màmá nà hasad kíkà hasad envy ni
hatred ni. ثم نظرت إلى قوله تعالى وهو ọ̀rọ̀ تونك نحن قسمنا معيشتهم في الحياة الدنيا ورفعنا بعضهم فوق بعض درجات ليتخذ بعضهم بعضا سخريا ورحمة ربك خير مما يجمعون. الله بني تونك نحن قسمنا معيشتهم في الحياة الدنيا أولا ما يكوي المعيشة فنكا قسم سمية أولا قلنا يعني ayé a sì gbé àwọn kan ga ju àwọn kan lọ a sì wọ́n lọ nípò ليتخذ بعضهم بعضا سخريا kóníkálukú kálẹ̀ máa wo àwọn kan ká máa wò wọ́n pé báyà wá tiẹ̀ dáa jù wọ́n lọ àbí pé a lè ṣe kíní kan dáadáa jù wọ́n lọ àti ń pè ní sùkúrìyà nìyẹn. ọlọ́ni wa rahmatu rabbika khairu mimma yajma'un. ṣùgbọ́n ráàmù ọlọ́run wọ́n mọ̀ dájú gbogbo táwọn yẹn ń kó jọ lọ. Hatamul Asam wọ́n nígbà táwọn wo eléyìí táwọn rí pé káwọn ó ṣiṣẹ́ fún àkìrà wọn ó mọ̀ ní the best. mo fi pé káwọn èèyàn máa yìn mí mo fi sílẹ̀. kódà tí wọ́n bá ń bú mi màá ní pé ẹ̀wọ̀ kèé so ẹ fẹ́ àárín ẹ̀mí àtọ́lọ́wọ́n bá sílẹ̀. bàbá ní pé kí ni kẹlẹ́ ẹ̀fẹ́ kẹfà ó ní nazartu ila hadhal khalqi mo wo àwọn èèyàn ayé yazlimu ba'duhum ba'da àwọn fúsà yazlimu ba'duhum ba'da kí wọ́n máa ṣàbòsí síra wọn àbòsí. tàbá ní ká máa ṣe wáàsí lórí yẹn ó tún gùn. az-zulmu zulmatu yawm al-qiyamah kéèyàn ṣàbòsí òkùnkùn bírímù ní tó bá dijọ́ ọgbẹ́ni al-qiyamah. ẹni tó bá sì ń ṣàbòsí wọ́n ti bọ́ sọ́kọ̀ pòkí ni ó ṣàbòsí kò ní rántí pé tó bá dijọ́ ọgbẹ́ni al-qiyamah. Ànábì ní pé wa man galla ya'ti bima wa man yughlil ya'ti bima galla yawm al-qiyamah. ẹni ó bá ṣàbòsí sí yà gbogbo tó bí ṣàṣìfi ṣíṣe ya'ti biha yawm al-qiyamah ìwìdúwà. We can't read on the day of Qiyamah. And if Muhammad sallallahu alaihi wasallam wọ́n ní pé tálẹ́ntì ò ní nǹkan kan tó bá dijọ́ ọgbẹ́ni al-Qiyamah. àwọn sábẹ́ ní pé the bankrupt will be the one that will have no money in the day of Qiyamah. The Prophet said that al-muflis min ummati or fi ummati, and to our bankrupt among my ummah in the day of Qiyamah is the one that will come. Only to my what about Jana? وقد استتم هذا أتبو إليه وقد سب هذا he insulted this, he abused this, وأكل مال هذا and he consumed the wealth, the money of these people wrongly. And Prophet said, oh we pay Abama minimum gbogbo nǹkan burú wọn tí a ṣe àmọ́ gbogbo ẹ̀ṣẹ̀ wọn àmọ́ kò lè lórí ìní òfìsàn no àmọ́ mú ní àwọn àṣànáàtì àwọn dáadáa rẹ̀ àmọ́ kó fáwọn tó bú àmọ́ kó fáwọn tó ṣàbòsí sí àmọ́ kó fún àwọn tí ò ṣe dáadáa sí. àwọn tó hànà ní ẹ̀tọ́ tí wọ́n sì máa banújẹ́ tí ó fi dìjọ́ ọ̀gbẹ́ni àjọ pé jẹ́ ọba ti rọ́ nítọ̀ Yorùbá ní pé ẹni tó sùn ní ìgbàgbé ẹni tó kọ̀ kò lè ṣe kí ni o kò lè gbàgbé. Khatamul Asam àní Muhammad sallallahu kí n tó kú wọ́n nígbà tó bá kó gbogbo dáadáa rẹ̀ tán wọ́n máa lọ kó nínú àbúrò àwọn onítọ̀ wọ́n máa kó lé lórí tí ó fi jù sínú náà jà náà kọ́lọ́n kó sànù wa. bàbá ní pé ó ní Khatamul Asam ó náà wá lórí ọ̀rọ̀ Ọlọ́run tó ní inna shaytana lakum aduwwun fattakhidhuhu aduwwan. Aṣetán ọ̀tá yín ni o ìmọ̀ jẹ́ kí o ṣe pòkí ìsọ́lọ́ ni o. Tony, don't listen to them. They talk too much. Má gbọ́n tí wọ́n wí, wọ́n ti lè sọ̀rọ̀ jù. Ó nígbà tó ń rí bẹ́ẹ̀ gbogbo eléyìí ló wá pé àfi kébí náà yà mú Ṣẹ̀tánì lọ́tà. Báyìí ló ń báyé ń lọ. Bàbá ní pé Santa. Ó ní kí ni nǹkan ẹlẹ́ẹ̀kejì. Ó ní nazartu ila hadhal khalqi. Ó lóun rí gbogbo ẹ̀dá tọ́lọ ọba dá yìí. Fara'aytul wahida minhum.
يطلب كسرة الخبز فيذل بها نفسه ويدخل فيها فيما لا يحل له. Ọlọ́run ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá ayé torí tí wọ́n jẹ kò jẹ́ wọn gbọ́n, wọ́n máa wá mú lọ́tún wọ́n máa mú lọ́sì. Wọ́n ní فيذل بها نفسه, ìyẹn wà torí tí ẹ̀ bá yóò wá yẹpẹrẹ rẹ̀. Wọ́n ní pèsè ẹ̀rọ àwọn afọ àyẹn àwọn afọ onínàtẹ́ náà àwọn oníyàsín tó ń láti mú yàsín wọn bá wọn yẹn lé. يذلون بها أنفسهم, tó sì jẹ́ pé ìtọ́lọ́mbá ni wọ́n ó ní náà ni wọ́n ó ní. Ó lọ wá wọ ọ̀rọ̀ Ọlọ́run tó ní pé wa ma min dabbatin fil ardi illa ala Allahi rizquha. Ọ̀rọ̀ Ọlọ́run tó ní pé má fi dábàá, there is no any living thing that is moving on the earth except for Allah to be providing for them. Kò ní sí nǹkan kan tí ń mí lórílẹ̀ àfi kó jẹ́ pé Ọlọ́run ó provide fún, kò ní kú sẹ́bi. Kọ́lọ́n kó ṣàlékún dáadáa wa. Gbogbo àwa táwọn rántí àwọn èèyàn tẹ́bí ń pa ọlọ́mọṣẹ́ ìsáfà wa náà, kọ́lọ́n kó ṣàlékún dáadáa. Wọ́n ní wa alimtu anni wahidun min hadhihi dawab khatamul asam. Ó ní mo ríra mi ní ìkan nínú àwọn dábàá Ọlọ́run yìí tó jẹ́ wípé Ọlọ́run máa pèsè fún mi nírọ̀rùn. Ọlọ́mọṣẹ́ pèsè fẹ́ni kọ̀ọ̀kan wa. Bàbá ní kí ni nǹkan ẹlẹ́ẹ̀kẹjọ tó ọkọ? Qala nadhartu ila hadha al-khalq. Ó ní mo wọ gbogbo ayé pẹ̀lú tó ń bẹ nínú ẹ̀. Faminhum fara'aytu minhum mutawakkilin ala makhluqin, hadha ala aqarihi wa hadha ala tijaratihi wa hadha ala sana'atihi. Fara'aytu anna kullaha la tanfa wa tawakkaltu ala Allah. Ọlọ́run ní pé gbogbo ayé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò gbára léèyàn. Ibi ọmọ tí wàá gbára léèyàn, ìjọ wà á dé yóò nítorí pé ó yẹ kó ra mọ́tò fún mi kò rà á, ó yẹ kó fún un lówó kò fún mi, ó yẹ kó ṣe gbá kò fún mi. Yóò tún máa gbẹ̀sẹ̀ látara onítọ̀, kò mọ bẹ́ẹ̀ ni tó ń expect nǹkan lọ́dẹ̀, kò mọ bọ́ ní àbí kò ní. Ọlọ́run wá rí pé instead kí n máa gbẹ̀sẹ̀, àṣẹ ń tó yẹ kí ní tawakkul alayhi, òun náà ni kí ní tawakkul ala Allah, kí n gbá Ọlọ́run tán yányán torí pé mo rántí Ọlọ́run tó ní wa man yatawakkal ala Allahi fa huwa hasbuh inna Allaha balighu amrihi qad ja'ala Allahu li kulli shay'in qadra. Ó torí pé mo rántí Ọlọ́run tó ní wa man yatawakkal ala Allah, whoever rely on Allah, whoever put his trust in Allah, فهو حسبه, Allah will be sufficient for him. إن الله بالغ أمره, whatever the destiny that has been destined that you will achieve in life, you will surely achieve it. بالغ أمره, gbogbo àdéhùn tó lọ́n bá lóhun tó ṣe fún wa, gbogbo tó ti wà nínú àkọọ́lẹ̀ pàánì àmà nìní, kọ́lọ́n kó ṣàlékún àánú ẹ̀ lórí kọ̀ọ̀kan wa. Gbogbo ilé tá ń ka fún wa, à ń ka fún wa débi pé káwa náà mọ̀ wá dípò kí tọ́lọ́ lọ́wọ́ bá ní wípé afaman kana mu'minan kaman kana fasiqan la yastawun. Ọlọ́ni àwọn tó jẹ́ mùmínì, àmọ́ lè fi wọ́n wé ẹni tó jẹ́ pòkì la yastawun. Ọlọ́ni wò ní ṣe déédéé. Báyìí, bàbá Shafiq al-Balkhi ó wá pé ọmọ kéwù rẹ̀ Khatam al-Asam, ó ní ya Khatam waffaqaka Allahu ta'ala, kọ́lọ́n kó bá mi fi ẹ̀sìn pọ̀ ń gẹ́, fa inni nadhartu fi ulumi at-Tawrat wal-Injil waz-Zabur wal-Furqan al-Azim فوجدت جميع أنواع الخير والديانة تدور على هذه الثمانية. Wọ́n mọ̀ wá rí wípé bàbá ní pé mo wo gbogbo Taurat ti Ànábì Musa, wal Injil, Bible of Prophet Isa, was Zabura fún Ànábì Dawud, wal Furqan al-Azim àti Quran al-Hakim al-Azim, al-Quran fún rẹ̀,
wọ́n ní fawajadtu jami'a anwa' al-khayri wad-diyana gbogbo ìran dáadáa gbogbo ìran ìsìnlọ́run tá a fi rà àánú ọlọ́run bá gbà tá a fi wà nínú àwọn mùmínì taduru ala hadhihi thamaniya ó rọ kiri ká gbogbo àwọn nǹkan mẹ́jọ tó dákọ̀ ẹ̀ ni faman istamalaha faqad istamala al-kutub al-arba' ọ̀rẹ́ ní tó bá lo gbogbo àwọn nǹkan yìí ó ti lo gbogbo ohun tí ń bẹ nínú tírà mẹ́rin kọ́lọ́ kó sọ wá ní mùmínì kọ́lọ́ kó mọ̀ sọ wá nínú àwọn fàṣíkì ọ̀rọ̀ àjọkùn sọ̀rọ̀ ọlọ́run ní pé ammal ladhina amanu náà wa amilu salihat falahum jannatul ma'wa nuzulan bima kanu ya'malun kálátì bí ammal ladhina amanu. أما الذين آمنوا وعملوا الصالحات فلهم جنات المأوى نزلا بما كانوا يعملون. الله أما الذين آمنوا àwọn tó bá gbọ́ lọ́wọ́ bá gbọ́ وعملوا الصالحات tí wọ́n sì ń gbìyànjú láti máa ṣe gbogbo dáadáa pátá àti ká dáadáa sílẹ̀ fún wa níjọ́ ní nínú àwọn صالحات birrul walidayn ká ṣe dáadáa sí àwọn òbí wa silatur rahim ká máa so okùn ẹbí pọ̀ al-infaqu fi sabilillah ká máa náwó wá sójú ọ̀nà tọ́lọ́run qawlul haqqi ká máa sòótọ́ níbi tó yẹ ká ti sòótọ́ ká máa tìjú inú nǹkan sacrifice sójú ọ̀nà tọ́lọ́run á sacrifice sójú ọ̀nà tọ́lọ́run á sacrifice ẹ̀mí wa á sacrifice ara wa á sacrifice ìwà wa kọ́ kó ṣẹlẹ̀ sílẹ̀ ọ̀rọ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa àsọlọ́ òfin máa bẹ̀rẹ̀ náà nẹ́ẹ̀sì ká máa ń ṣe àtúnṣe láàrin àwọn tí wọ́n bá ń jà ẹ má jẹ́ mùsùlùmí ọkùnrin ní ọ̀gbọ́dọ̀ jẹ́ rúsídà o ẹni ó bá jẹ́ rúsídà ó ti di fásik astagfirullah sorry to say it mo sọ̀rọ̀ láti ṣe rúsídà àti máa rú sọ̀rọ̀ ọmọ kan rúsídà. Rúsídà is the one that when something is happening between two, when they're having misunderstanding, instead for him or her to come between them and make peace. You'll be calling there and tell him, he did it, he said it. Eléyìí làwọn àwọn bàjọ́ jẹ́ nínú àwọn salihat ká jẹ́ àwọn tí ó máa tún àárín àwọn tí ìjà bá ń bẹ láàrin wọn ká máa tún ṣe. Rántí ń tọ́lọ́ wọn bá wí ni òní innamal mu'minuna ikhwa faslihu bayna akhawaykum wattaqullaha la'allakum turhamun. Allah ní dájúdájú al-mu'minuna ikhwa, believers are brothers and sisters. Faslihu bayna akhawaykum, make peace among your brothers and sisters. Make peace. Clear reconciliation processes and effort between 2 or 3 or 4 people that are having misunderstanding. Allah sọ wípé ká lè wà nínú àwọn tí ó kẹ̀ kọlọmọsà ẹ̀kẹ́ nìkọ̀ọ̀kan wà. Ó ní pé falahum jannatul ma'wa, tó bá ti jẹ́ ọ̀gbẹ́ni akẹ́ àmà wà nínú jannatul ma'wa nuzulan bima kanu ya'malun. A sọ̀kalẹ̀ síbẹ̀ pẹ̀lú rọrùn torí àwọn ṣẹ́wà tá a ṣe níṣẹ́. Èyí tá a gbọ́dọ̀ ní ọlọ́run kó ṣe wá láǹfààní látọ̀run nínú ọ̀rọ̀ ọlọ́run ibi tọ́lọ̀ ti ní pé فلا تعلم نفس أفمن كان مؤمنا كمن كان فاسقا لا يستوون. Ọlọ́run ni àwọn tí wọ́n jẹ́ mùmínì wọ́n mọ̀ lè fi ọwọ́ pọ̀ kí wọ́n náà ìsìtàwò wọ́n ò mọ́ra wọn ò tiẹ̀ súnmọ́ kọ́lọ́n kó sọ wá ní mùmínì. A ṣàlàyé àwọn onímùmínì gẹ́gẹ́ bọ́lá sì sọ nínú Suratul Mu'minun. A sì sọ̀rọ̀ àwọn pọ̀ kí láàrín tó jẹ́ pé èyí tó bá ti yàtọ̀ sí kéèyàn jẹ́ mùmínì yóò di fásik. A tún fi ìtàn àfáwà Al-Baqlaqi àti ọmọ wọn fàtàwọn lásọ a tún fi ṣàlàyé fún wa nípa pé gbogbo tí ń jẹ́ dáadáa ayé mùsùlùmí gbọ́dọ̀ gbìyànjú láti máa participate. Gbogbo tí ó bá mú ìyẹ̀gẹ̀rẹ̀ kúrò nínú Islam kó jìnnà sí kọ́lọ̀n kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. A tún ní pé Ọlọ́run sọ wípé ammal ladhina amanu, orí àwọn tó bá jẹ́ mùmínì tá ń wí yìí wa amilu salihat tí ó tún gbìyànjú láti ṣe dáadáa wa amilu salihat
tí gbogbo dáadáa wọn kò pé kí wọ́n ṣe wọ́n tún kírun pẹ̀lú ẹ̀ tó nínú salati salawat ọlọ́run falahum jannatul ma'wa nuzulan bima kanu ya'malun ọlọ́run kò san wọ́n lẹ́san rẹ̀ o ọlọ́run gbogbo ẹni tó bá ṣe dáadáa ọlọ́run ṣe lẹ́san ọlọ́run ṣe san kọ̀ọ̀kan wọ́n lẹ́san rẹ̀ èyí tá a gbọ́dọ̀ nìkan lọ́jọ́ kò ṣe wá láǹfààní la hawla wala quwwata illa billahi al-aliyyil azim subhanaka allahumma bihamdik nashhadu an la ilaha illa allah nastaghfiruka wa natubu ilayk wa sallallahu ala sayyidina muhammad wa ala alihi wa ashabihi wa sallam. Alhamdulillahi rabbil alamin wa salatu wa salamu ala rasulullah. Adá ọpẹ́ fún Ọlọ́run Ọba, a dúpẹ́ fún àwọn bàbá wa Dr. Imam Abdulrahman Adéṣọ̀kan tí wọ́n ti ń fi ọ̀rọ̀ náà bá wa láti bí wákàtí kan sẹ́yìn. Ọlọ́run Ọba kó bá yín, kó wá lékún àlàáfíà ara yín, kó wá lékún mímọ́ yín, kó wá lékún dáadáa àti gbogbo nǹkan tí ẹ̀ ń tẹ̀síwájú kọ́lọ́n kó gbà ní ìbádà fún yín. Ọlọ́jọ́ kan ṣoṣo Ọlọ́run Ọba. Gbogbo àwọn jàmá wọn kí wọ́n sọ pé jazakumullahu khairan. Síwájú kí a tó máa gba ìbéèrè, àmì tí rí àwọn ìbéèrè kankan tí àwọn èèyàn ń pọ̀ sí báyìí, máa rọ̀ wá gbogbo àwọn tí a bá ní ìbéèrè kan àbí méjì kí a máa text sórí chat section so that a lè bi àwọn bàbá wa léèrè síwájú kí a tó fi ètò kọ sí ibì kan náà. Nítorí pé àwọn bàbá wa náà ni wọ́n tún máa ṣe English section fún wa ní kòpẹ́kòpẹ́ yìí. Gbogbo àwọn tí a bá ní ìbéèrè kí ká máa fi ránṣẹ́ ká lè bi wọn, àbí tí a bá fẹ́ sọ́dà ìgbà tí wọ́n máa ṣe oní èdè tòyìnbó dé ni. Kí a lè ṣe summary díẹ̀ fún wa nípa gbogbo àwọn nǹkan tí àwọn bàbá wa sọ. Òun náà ni pé ìmáa jẹ́ mùsùlùmí, òun náà ni àyà tí wọ́n bá wa sọ̀rọ̀, òun náà ni ó ń sọ fún wa báwo ni a ṣe lè jẹ́ mùsùlùmí, àwọn nǹkan tí a gbọ́dọ̀ mọ̀ ní ṣíṣe, ká máa mú òfin tí Ọlọ́run Ọba ṣẹ, ká máa tẹ̀lé ojú ọ̀nà tí Ọlọ́run Ọba. Ọ̀rọ̀ ọ̀nà mi ní kẹ́ máa gbọ́, ẹ má wò wá mi, ìyẹn kì í ṣe àṣà mùsùlùmí. Gbogbo mùsùlùmí pátápátá òun náà ni jẹ́ pé ní àti ọwọ́ rẹ̀ ẹnìkejì yóò máa là, kì í ṣe pé yóò máa bàjẹ́ àbí yóò rí ara ilé rẹ bó ṣe é ṣe. Òun àtúntì ra mọ́tò mi, ara mi rírí, àbí orí òun náà ó lọ gbálẹ̀ kan tí ó ju ẹ̀mí ẹ̀ lọ, tó ga jẹ̀mí ẹ̀ lọ ni. Gbogbo àwọn ọ̀rọ̀ tó jẹ́ pé tí a mọ̀ pé tí ẹnìkejì bá dé bá ń bẹ̀, àní fẹ́ kó gbọ́. Gbogbo àwọn nǹkan báyìí ó yẹ kí mùsùlùmí máa jìnnà sí. Àfà ní àdọ̀rí, àfà ní awwalu ma yajibu ala al-mukallaf tas'u imanihi summa ma'rifatu ma yuslihu bihi kahkami salat wa siyam títí lọ dé ìparí. Àfà ní pé awwalu ma yajibu ala al-mukallaf, àtànà ni à ń pè ní onímukallaf, òun náà ni ẹni tí a ti la ẹ̀ṣẹ̀ bọ̀ lọ́rùn, ẹni tó ti bàlágà. Tas'u imanihi, òun náà ni pé kó tún ìmánì rẹ̀ ṣe. Kí là ń pè ní pé kí wọ́n tún ìmánì ṣe náà ni pé ẹni tí ò bá tí gbà pé Ọlọ́run Ọba náà ni ọba tẹ́lẹ̀, kó gbà pé Ọlọ́run Ọba náà ni. Ẹni tí ó ń ṣiyèméjì, kó kúrò nínú iyèméjì yẹn, kó gbà pé ashhadu an la ilaha illallah wa anna muhammadan abduhu wa rasuluhu. Lẹ́yìn ìgbà tó bá ti wá ṣe léyìí, tó ti gbà fún Ọlọ́run Ọba, tó ti mọ̀ pé kò sí mẹ́ta lọ́kan bì kankan, kò sí bàbá kan ní gúúsù àbí ní àríwá ni, àbí ní ìlà oòrùn ni, àbí ní ìwọ̀ oòrùn ni, kò sí gbẹ́kúdè kankan bì kan, torí pé ẹran tí wọ́n fi ṣe gbẹ́kúdè náà ni ẹran náà kú náà nìkan, tó rí awọ ẹ̀ lò fún ṣe gbẹ́kúdè. Kò sí pé mo tó kan bì kan àyàfi ti Ọlọ́run Ọba náà ni ọba tí jalla man la yamut, ọba tí ó tóbi ju gbogbo nǹkan tí máa fi tóbi lọ. Lẹ́yìn ìgbà tí ẹ̀dá bá ti gbà pé báyìí náà ni, summa ma'rifatu ma yuslihu bihi, àwọn nǹkan míì tí ó ti máa tún ṣe pẹ̀lú ìmánì náà ni bíi pé kahkami salat wa siyam, ká máa fi ètò oorun àti àsíyàm àti kó máa gbàwẹ̀. Nǹkan tí eléyìí ń sọ fún wa ń bẹ̀ náà ni pé mùsùlùmí jẹ́ mùsùlùmí lásán, àfi kó jẹ́ pé gbogbo orígun ẹ̀sìn òun náà ni ó mú ní ìbádà. Gbogbo orígun ẹ̀sìn
òun náà ni ó ń follow al-Islam wa qawaidu shar'iyya, òun náà ni àwọn ètò ìlànà tí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam tí ó gbọ́ wá láti ọ̀dọ̀ Ọlọ́run Ọba mi níndìlá láti ọ̀dọ̀ Ọlọ́run Ọba rẹ̀. Kì í ṣe Ọlọ́run Ọba rẹ̀ nìkan, Ọlọ́run Ọba tí òjíṣẹ́ ńlá sọ fún wa náà ni Ọlọ́run Ọba náà ni ọba gbogbo wa. Annama ilahukum ilahu wahid faman kana yarju liqa'a rabbi falyamal amalan salihan wala yushrik bi ibadati rabbi ahada. Gbogbo ẹni tó bá ṣe pé ó fẹ́ pàdé Ọlọ́run Ọba rẹ̀ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ kó má da nǹkan kan míì pọ̀ mọ́ o, torí pé Ọlọ́run Ọba náà ọba tó dá èmi òun náà ni ó dá ẹ̀yin. Àwọn bàbá wa wọ́n sọ fún wa kí náà ni àwọn quality mùmìnì, ẹni tí a lè pè ní mùmìnì, ẹni tó jẹ́ pé tá a bá fi ọ̀rọ̀ pamọ́ sọ́dọ̀ ẹ̀ kò ní jàǹbá ẹ̀, a bá fi owó pamọ́ sọ́dọ̀ ẹ̀ yóò fún wa, tó bá tún sọ̀rọ̀ náà kò ní máa ṣe ọ̀rọ̀ ẹ̀yìn. Gbogbo àwọn nǹkan yìí náà ni mo rò pé ó yé gbogbo wa, kí a mú sí ọwọ́ àlàáfíà wa, kí a má fi jẹun. Ọlọ́run jẹ́ kí a bá níbi tí ó ti lérè, ọlọ́jọ́ kan ṣoṣo Ọlọ́run Ọba láyé bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run Ọba. Gbogbo àwa tí a bá ní ìbéèrè gẹ́gẹ́ bí mo ṣe sọ kí a máa fi ránṣẹ́. Mi ì tí ì rí ìbéèrè kankan tó ní ojú ẹ̀rọ wa níbí báyìí. Ìbéèrè tí èmi fẹ́ béèrè ó tún ṣe díẹ̀ sí ẹ̀kọ́ tí àwọn bàbá wa tí wọ́n fi kọ́ wa ní àṣálẹ́ yìí. Ìbéèrè tèmi náà ni pé mo rí gbọ́ pé ẹni tí ò bá lè gba Ramadan, bóyá ẹni yẹn náà bóyá ọ̀dọ́ ni, wọ́n lè gba Ramadan ní àsìkò yìí. Ǹjẹ́ ẹni yẹn tó bá ṣe fídíà, ǹjẹ́ ó tún máa gba Ramadan yẹn padà, àbí fídíà yẹn ó ti gbé Ramadan yẹn kúrò fún pátápátá, bóyá ńgbà tí ara ẹ̀ bá wá yá padà ni o, àbí ńgbà tí ó bá kúrò lórí ààrẹ yẹn, ǹjẹ́ yóò máa gba àìrójú yẹn, ká pè ní àìrójú, tó bá kúrò lórí àìrójú yẹn, ǹjẹ́ yóò máa gbà wọ̀ yẹn padà? Bismillah, Imam. Alhamdulillah Rabbil Alamin, Allahu Alam. Ọlọ́run Ọba nìkan ni ọba tó ní ìmọ̀ jù. Lórí ìbéèrè tí àáfà béèrè yẹn, ẹni tó bá jẹ́ ọ̀dọ́, tó bá jẹ́ pé pẹ̀lú sickness ló fi ní ìdí pé kó bọ́ èèyàn kó ṣe fídíà, kò ní ìdí pé kí ó tún àwẹ̀ gbà mọ́. Tó bá jẹ́ wípé àárẹ̀ tó ń ṣe pé la yurja bur'uhu, àárẹ̀ tó ṣe pé a mọ̀ pé kò lè bọ́ ń bẹ̀ ni. Ǹjọ́ yé wa, ẹni tí àárẹ̀ tí èèyàn ò bá lè bọ́ ń bẹ̀ ló bá ń ṣe é, tó bá ṣe fídíà tán kò ní nídìí kó gbààwẹ̀ kankan mọ́. Ǹjọ́ yé wa, tó bá ti bọ́ èèyàn tán kò tún wá ní sọ pé bá ní lẹ́yìn lọ́dún into a struggle láti bẹ̀rẹ̀ rárá o. Ṣùgbọ́n tó bá jẹ́ ṣùgbọ́n àwẹ̀ orí ń fọ́ mi àbí inú kan run mi díẹ̀ lẹ́nìí ní ò bá fi gbà àwẹ̀, kò kúlẹ̀ ní ìdí pé kó san fídíà. Ǹjẹ́ ń gbọ́ mi? Kò ní ìdí kó bọ́ọ̀yàn. Ohun tí ó ṣe náà ni pé lẹ́yìn Ramadan àbó travel ni, tí ara rẹ̀ bá ti balẹ̀, tára rẹ̀ bá ti yá, ó sì gbà àwẹ̀ rẹ̀ padà, ó bá parí. Ṣé mo dáhùn question yín? Alhamdulillah, ó yé àbẹ́ ṣe sọ yẹn, inshallah. Tá bá tún rí àwa tí a ní ìbéèrè kan tàbí méjì, kí ó lè má jẹ́ mọ́ pẹ̀lú nǹkan tí àwọn bàbá wa tí wọ́n fi kọ́ wa ní àṣálẹ́ yìí, ó lè jẹ́ nǹkan míì tí ó ti wà lọ́kàn wa, kí a gbìyànjú kí a fi sí orí program so that a lè bí wọ́n léèrè síwájú. Wa alaikum assalam tila. Mo ti náwó o. Alhamdulillah, bẹ́ẹ̀ ṣe náwó yẹn náà máa sọ̀rọ̀ pẹ̀lú ògo Ọlọ́run bàbá. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum assalam wa barakatuh. Yeah, Imam. Thanks for the lecture. My question is not in line with today's topic. Can I go ahead? Yeah, go ahead. Yeah, my question has to do with inheritance. Okay. Now, the question is this. Somebody asked me, I don't have an answer, and I said I will ask further and I will provide answer. We do know when but in this scenario, Obi
tí ó bí ọmọ òbí yẹn wà láyé Okay. ọmọ yẹn ti kú ọmọ náà ti bí ọmọ ẹ get me sir. Okay. Mo ń gbọ́. Now òbí yẹn the grandparent is still alive so the question is say grandparent yẹn ṣé ọmọ lè jogún ẹ̀ tó bá pẹ̀yìn dà ó still alive o but there was a kind of the property tí ó wà nílẹ̀ táwọn ẹ̀ ti ronú pé ọmọ ẹ̀ náà ò sì ṣe pé ní bàbá rẹ̀ ló yẹ kó nípìn bẹ́ẹ̀ Ṣùgbọ́n bàbá rẹ̀ ti kú. bàbá rẹ̀ ti kú bẹ̀tẹ̀ Okay. grandparent yìí wà ìpè bí ó Kí dáná ló wà? grandparent Okay. kèsè ọmọ ní wá jogún lára ogún grandparent ẹ pẹ̀lú àníyàn wípé bàbá tiẹ̀ tó ti kú yẹn ó lẹ́tọ̀ọ́ sí that is the thought. I don't have an answer. I said I will ask for that and I will try to get back to the question. Ó simple púpọ̀ nínú ilmu mirath. Nínú ẹ̀kọ́ ogún ó simple púpọ̀. Ìdájọ́ ni pé ọmọ yóò máa jogún ọmọ tó bá ti jẹ́ ọmọ ni. Ṣẹ̀ríà ni pé wà in nazal. Kódà kó jẹ́ pé ibnu ni. Kó jẹ́ pé ọmọ ló wà láyé. Ọmọ gangan tẹ́ pé bàbá ẹ̀ lólogún kò sí mọ́. Ọlọ́mọ fàbúrú ṣe wá. Àwọn tó bá ti ṣe kọ́lọ́n kó bá ń ṣe wọn bẹ́ẹ̀. Ọmọ àti ẹ̀ náà kò sí mọ́. Ọmọ gangan fúnra ò sí mọ́. Ọmọ tó bí lẹ́yìn sílẹ̀ kò sí mọ́. Ọmọ lọ́wọ́ ṣẹ́kù. Ọmọ lọ́wọ́ ṣẹ́kù. Wà in nazal. Kódà bó tún lẹ̀ kó jìnà tó ọmọ yẹn yóò sì máa jogún in tó bá kan bàbá wọn kó kángun sí ẹni tí wọ́n fẹ́ jogún ẹ̀. Ǹjẹ́ ó yé bá wọn? Ọmọ wà in nazal. Bẹ́ẹ̀ náà ló sì jẹ́ pé wáyìn àálẹ̀ kódà kó ga sókè Ọlọ́run kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa mọ́ fàbúrú sí wa àwọn tó ti ṣe kọ́ lọ́n bá àwọn ṣe wọn bẹ́ẹ̀ ká ní pé ẹnìkan ó kú bàbá ẹ̀ náà sì ti kú bàbá ló wà ohun tó bá jẹ mọ́ ogún bàbá ní tó bá jẹ mọ́ ogún bàbá gangan bàbá ó entitled sí torí pé bàbá gangan ó ti kú bàbá kan kú nísìn ẹ ń gbọ́ mi ọmọ kan kú ó ní property tí bàbá ẹ̀ bá ń bẹ láyé bàbá ẹ̀ máa jẹ ogún nínú property yẹn bàbá ẹ̀ máa jẹ 1/6 of the property ní tí ṣẹlẹ̀ àpín fún nìyẹn káwá ní pé bàbá yẹn ti kú bàbá níwà ń bẹ láyé tí ò bá ti lè sí kìíní kan bẹ à ń pè ní hojbo nínú mirath hojbo ni pé tẹ́nìkan bá ti ń bẹ yóò hàn náà ẹni míì láti jogún yẹn tí bàbá bá ń bẹ bàbá kò lẹ́nu ń bẹ bàbá kò lẹ́nu ń bẹ bẹ́ẹ̀ ni tí ọmọ bá ń bẹ àwọn ọmọ wọn lọ jókòó jẹ́ ǹjẹ́ ti yé wa bí ọba sí ọmọ ṣùgbọ́n wá ní ọmọ kódà kó jẹ́ ìpele kẹta ẹ̀tọ́ ẹni tó jẹ́ bàbá tiwọn tó jẹ́ ọmọ fẹ́ni tó jogún wọ́n sì máa pín bẹ́ẹ̀ náà ni pé tí ò bá sí bàbá mọ́ wà ní àálẹ̀ tó wá kú grandparent ló kù ìgbà mi ò lè kú great grandparent abẹ́ mọ̀ kó lè ṣẹlẹ̀ tí great grandparent ló bá ṣẹ́kù ẹ̀tọ́ tó bá jẹ́ ẹ̀tọ́ bàbá yẹn great grandparent yóò máa lẹ́tọ̀ọ́ sí pẹ̀lú pé ká tẹ̀lé àwọn other conditions nínú ètò mìíràn mo rò pé mo dáhùn question yẹn níwọ̀nba wọn kó ṣàlékún ìmọ̀ gbogbo wa o. wáyà kan. Naam. Mo náwó. Inshallah bismillah ọyún mọ́lá lérè bismillah. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Alaikum salaam. Yeah, question mi fẹ́ jọmọ́ ọ̀rọ̀ inheritance briefly. Ẹnìkan wà tó ṣe pé ìgbà tó ń tọ́ wọn lọ́sítù a gba donation fún
so àṣà tọ́ láti pé káwọn kálukú káwọn èèyàn kan donate fún so àwa donate owó yìí ìgbà tó wá dé stage kan òun tó wọn á kú owó yẹn wá kú díẹ̀ so àwọn family wọ́n sáà ń sọ pé òkè owó tó kù báwo ni so àwọn kan ń sọ láwọn tó gbowó àwọn yẹn ní pé owó yìí owó ọmọ tó ti jẹ́ ọmọ olóògbé làwọn máa fi owó tó kù náà máa kó fún náà máa fi tọ́jú àwọn kan tó wá ní pé ìyá olóògbé wà ṣé owó yìí kì í ṣe owó ẹ̀ owó àgbà ni kì í sí property ẹ̀ àkàngbà pé kí àwọn èèyàn kan fi lè bá help ẹ̀ ni so ṣé owó èso ti di property olóògbé tó ṣe wípé a wà lo rúùlù wípé property olóògbé o ìyá rẹ̀ náà ní ń bẹ̀ àwọn bàbá ẹ̀ ní ń bẹ̀ tí bá ṣe máa gbé ètò yẹn kalẹ̀ nìyẹn àbí àgbà wípé owó yìí ìta ló ti wá kì í ṣe owó ara rẹ̀ so a wà judgment wa pé ká kó owó yìí ká fi tọ́jú àwọn ọmọ olóòkú ibi tí ọ̀rọ̀ yẹn wà nìyẹn. A'udhu billahi minash shaitanir rajim. Ní bismillahir rahmanir rahim ní òpin ìgbà tó bá jẹ́ wípé orúkọ olóògbé la fi gbowó lágbájá ọmọ lágbásíkì ẹ bá ní dáwó fún gbogbo ìgbàkígbà tó bá ti ń kówó ẹ̀ kalẹ̀ ẹ wo lágbájá ọmọ lágbájá rẹ̀ láti fi tọ́jú ẹ̀ ìgbà tó bá kú náà owó yẹn owó rẹ̀ ni tá a bá náà tá a fẹ́ náà ní lórí tán èyí tó bá ṣẹ́kù owó rẹ̀ ni a máa kà kún owó ẹ̀ àyàfi tó bá yẹ pé condition ń bẹ lórí ẹ̀ wípé ńgbà tá a ti ń dáwọ́ ẹ̀ jọ ló fi ní pé àwọn mùsùlùmí a gbọ́dọ̀ máa wà lórí sùúrù tiwa tàbá ti mọ̀ ní mímọ̀ wípé owó tá à ń dájọ yìí o tí àwọn tá a bá fi tọ́jú ẹ̀ nìkan ló jẹ́ tiẹ̀ èyí tá a bá fi èyí tí ò bá lò tá a bá lò ó máa padà sápò ẹgbẹ́ tí ń gbowó àbí yóò di bákan ìlà tó lè change ẹ̀ ṣùgbọ́n tó yẹ pé òun la bá pọn owó jọ fún tó bá jáde láyé náà a kàn ti owó yìí gẹ́gẹ́ bí owó rẹ̀ ni ẹ jẹ́ kí n fún yín ní àpèjúwe irú mọ̀mìnì relief fún alápèjúwe ń sìn tí mọ̀mìnì relief bá ń gba owó jọ nígbà wípé à ń gbà sínú àpò mọ̀mìnì relief wípé tá a sì ní intention wípé ẹnìkan sí kìíní sí o afẹ́fọ́ sí láàánú àwa àtúnlẹ̀rẹ́ lómi tí ó tún sí kìíní àwọn ẹ̀yà wa nínú owó iná láti máa mú ṣe kí mo ti sàtà àdáyẹrí ẹ̀ a jẹ́ pé owó tá a bá ń gbà owó mọ̀mìnì relief tí ẹni tí à ń tọ́jú tó bá gbádùn tán a ní need láti tún lọ bá wípé wo owó tó ṣẹ́kù tá a gbà fún rèé ṣùgbọ́n tá a bá ti jẹ́ pé ńgbà tá à ń gbowó yẹn orúkọ rẹ̀ la fi ń gba owó ẹ bá mi fún lágbájá lówó lágbájá nídìí owó ìgbà tí a máa ń lò wọ́n bá tá a bá lò tán àwọn tí wọ́n jẹ ẹbí ẹ̀ wọ́n ní right láti wá béèrè wípé ẹ dákun owó tá a gbà fún lágbájá ń jò ní ẹ jẹ́ kí ìyókù tó bá kù ẹ jẹ́ ká fi tọ́jú ọmọ ẹ̀ bó ṣe jẹ́ nìyẹn àwọn tá a bá ń ṣètò nínú nǹkan tá a gbọ́dọ̀ máa ní àgbélé sí tá a gbọ́dọ̀ máa fọkàn sí nípa àṣẹ nítorí tọ́lọ́run a dẹ̀ fẹ́ fi bẹnẹfíìtì òkú àtẹ̀ntí ó bá fi sílẹ̀ lẹ́yìn ìgbà tá a bá kú tán kódà kó jẹ́ pé pláàni wa ni pé owó yìí kò ní jówó wọn o ṣùgbọ́n kọ́mítì wa lè decide àwọn tá à ń ṣètò lè decide pé ẹni tó kù yìí àwọn ọmọ ẹ̀ méjì lọ́mọ sí wà ní school ìyàwó ẹ̀ mọ̀ sí nídìí báyìí àmọ́ nídìí ká ṣe báyìí fún a lè decide kódà kó jẹ́ pé kò sí nínú plan wa tẹ́lẹ̀ ká fún ní owó yẹn àbí ká fún ní díẹ̀ nínú ẹ̀ èyí tá a sọ yìí kọ́lọ́ jẹ́ kó wà ní ìbámu pẹ̀lú ìtọ́lọ́mọba fẹ́. Imam, alhamdulillah, ẹ bá mi clear rẹ̀ but clarity tí mo sì tún ní ìdí ni wípé so now to say pé a fi irú ètò yẹn sílẹ̀ nígbà tá a bẹ̀rẹ̀ rẹ̀ so at this time around ṣé
question ni pé ṣé ká wá gbà pé okay torí owó tí olóògbé yìí àwọn ohun tó bá nǹkan tó inheritance olóògbé màmá tó bí àtàwọn family ẹ̀ ní pẹ̀lú ẹ̀ but àwọn tó gba owó ẹ̀ wá ní ara o àwọn ò fẹ́ síbẹ̀ àwọn fẹ́ lo judgement àwọn pé ọmọ nìkan táwọn mọ̀ pé ó need help because ìyá ní àwọn ó lábúrò ó lẹ́gbọ̀n tẹ́lẹ̀ tọ́jú mọ́ tẹ́lẹ̀ tọ́jú ìyá pé ẹnu ọmọ nìkan làwọn fẹ́ face so ibi tí ọ̀rọ̀ wà nìyẹn. táwọn bá fẹ́ lo sẹ́rí a fẹ́ pín ogún yẹn a bá ti gbà wípé owó yìí owó ẹni tó kú ni màmá fúnra ẹ̀ màmá nínú sẹ́rí màmá ní ẹ̀tọ́ nínú owó ọmọ rẹ̀ tó kú kọ́lọ́n kó ṣàlékún mọ̀nà wa àyá Kúránì ó ṣàdáyẹrí ẹ̀ wípé ẹni tó bá kú àwọn òbí wọn lẹ́tọ̀ọ́ nínú ogún kódà bí àwọn mẹ́mbà fámílì yòókù bẹ́ẹ̀ tó wulẹ̀ kí wọ́n ní ìdí tó tí àwọn tí ó fi sílẹ̀ gẹ́gẹ́ bí òbí táwọn náà bá ní ẹ̀tọ́ táwọn náà bá wà ní kódà kọ́ mọ́ sọ pé wà ní need àfi tí wọ́n bá dàpọ̀ àlókù só ti yé nínú ṣẹ̀ríà. So I treat it bí inheritance olóòkú ẹ̀ bẹ́ẹ̀ni Islam ṣe sọ. Jazakallahu khairan. Naam, tá bá tún rí àwa tí a ní ìbéèrè kan àbí méjì síwájú kí a tún lọ kí ìrun asri a tó wá padà sí ti àwọn olóyìnbó dé kí a béèrè inshallah. Naam, tí kò bá sí ìbéèrè mọ́ a wá lọ kí ìrun asri bá inshallah kí a tó padà sí àwọn tí ó máa eléyìí tí wọ́n máa fi èdè ìgbò sọ kí Ọlọ́run kí ó gbà ní ìdára fún wa gbogbo eléyìí tí a ti gbọ́ kọ́ Ọlọ́run kó jẹ́ kí ó wúlò fún wa. Brother Rashid. Brother Cousin, ìbéèrè kan wà níbẹ̀ tó ṣe ìwọlé ń sìn mí rò pé ẹ rí. Naam, okay, inshallah. Okay, Imam, inshallah, wọ́n ní what should a spouse do if their spouse decides to leave the fold of Islam? Bóyá ọkọ ló fẹ́ kúrò nínú ẹ̀sìn ni àbí ìyàwó ló decide láti kúrò nínú ẹ̀sìn ni mọ tẹ́lẹ̀ bóyá understanding yẹn nìyẹn bóyá tẹ́lẹ̀ wọ́n jọ ń ṣẹ̀sìn ẹnìkan wá fẹ́ kúrò kí ni kí ẹnì kejì ṣe. Kọ́lọ́n kó ṣàlékún ìmọ̀nà wa o kó ṣàlékún ìmọ̀nà wa ọ̀rọ̀ yìí ó depend lórí tí ẹnì kejì tó fẹ́ wò lórí Islam ó depend lórí bó bá ṣe mọ̀ wípé yóò affect Islam òun sí. Àwọn gẹ́gẹ́ bí ẹnìkan ṣẹ̀ríà fúnra ẹ̀ kò sọ wípé ẹni tí ó bá ti fi Islam sílẹ̀ kí ọkọ rẹ̀ kó fi sílẹ̀ àbí kí ìyàwó rẹ̀ kó fi sílẹ̀. Ohun tá a kàn lè ṣàgbọ́yé nínú ẹ̀ òun ni wípé kò lẹ́tọ̀ọ́ fún mùsùlùmí obìnrin láti fẹ́ ẹni tí kò ń ṣe mùsùlùmí lọ́kùnrin. Alábìbí láti fi ìdájọ́ yẹn a lè wò ó pé ìwé obìnrin yìí kò yẹ kó wà ní under control arákùnrin yẹn rárá tó fà tó ṣe pé kí ni ó fi Islam sí. Tó bá jẹ́ pé obìnrin ló fi Islam sílẹ̀ torí pé ṣàríà allow ọkùnrin láti fẹ́ obìnrin tí kìí ṣe mùsùlùmí ọkùnrin lè fẹ́ obìnrin tí kò kí ń ṣe kí ni o tí kò ń ṣe mùsùlùmí irú obìnrin yẹn irú ọkùnrin yẹn ó lè wò wípé ókè sọ́lọ́wọ́ sí Islam ní ṣe kí n jẹ́ kí n sì máa wò kí n ní sùúrù pẹ̀lú ẹ̀ èyíkéyìí tí àwọn méjèèjì bá choose Ọlọ́run bá yóò ṣàánú wọn gẹ́gẹ́ bí mo ṣe sọ ọkùnrin ó lẹ́tọ̀ọ́ sí ẹni tí kìí bá ṣe mùsùlùmí lóbìnrin láti fẹ́ irú ọkùnrin bẹ́ẹ̀ ó lè choose wípé jẹ́ kí n sì máa wò ná sòfà tó jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀
mo pilẹ̀ lè fẹ́ ẹni tí kìí ṣe mùsùlùmí tó bá sì wúrú ọkùnrin bẹ́ẹ̀ ó lè wò wípé eléyìí máa affect ìyàwó mi yóò affect ilé mi kó ti torí bẹ́ẹ̀ kó sọ fún irú arábìnrin náà pé wo oníkálukú a fẹ́ yọ̀ǹda fúnra wa tó wá jẹ́ pé ọkùnrin ló fi Islam sílẹ̀ ṣẹ̀ríà àpilẹ̀ tí aláwọ̀ obìnrin yẹn láti wí pé kí ó sọ fún arákùnrin náà wípé nígbà tó ti lè jẹ́ mùsùlùmí mọ́ ọ a jẹ́ pé o ò lẹ́tọ̀ọ́ kankan lórí mi mọ́ láti jẹ́ ọkọ fún mi èyíkéyìí tí wọ́n bá choose nínú ẹ̀ kọ́nà ọba kọ́kọ́ wa máa ṣe o mo rò pé ní kúkúrú a lè sọ fún ẹnìkan kókó fi ọkọ rẹ̀ sílẹ̀ ṣùgbọ́n tó bá choose bẹ́ẹ̀ nítorí ìtọ́lọ́run a jẹ́ pé ọlọ́run bá máa nífẹ̀ẹ́ tó ń tàn ọlọ́run sì máa yọ́nú sí ọlọ́run ṣàlékún gbàdúrà fún wa mo rò pé ìtàrí sọ sí ni ọ. Naam, alhamdulillah àwọn ìmáàmù wọn ti sọ eléyìí tó jù nínú ọ̀rọ̀ náà kí ọlọ́run bá kí kó ṣe dáadáa fún wa kó fi ẹsẹ̀ wa rinlẹ̀ sórí ojú ọ̀nà ẹ̀sìn dínú Islam gbogbo nǹkan tí ó bá máa jẹ́ kí ẹsẹ̀ èèyàn kó yẹ̀gẹ̀rẹ̀ ọlọ́run kó máa fi ṣe ìdánwò fún wa kò ń ṣe nǹkan tí ó easy kí ọkọ máa ṣe lọ́tọ̀ kí ìyàwó máa ṣe lọ́tọ̀ kí àwọn ọmọ náà máa ṣe lọ́tọ̀ kò ń ṣe nǹkan tí ó bá ojú mu àti ìrí ẹ̀rí tó dájú pé tí ọkọ yẹn bá jókòó sórí ẹ̀sìn dínú Islam àbí tí àwọn bá jókòó sórí ẹ̀sìn dínú Islam tán wá jọ wá pọ̀ ó jẹ́ pé ó ń kálukú wá ń ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ a rí dájú pé kò ní sí kọ́nukọ́ àbí kò ní sí àwọn ìfaralura kéékèèké kan nínú ẹ̀ nítorí pé kò ní jọra wọn tí ò bá sì jọra wọn kò lè jọra wọn náà ni mẹ́ta lọ́kan kò lè jọ Allahu wahidul qahhar kò lè jọ lam yalidi wa lam yulad kò jọra wọn so gbogbo nǹkan tí ó máa jẹ́ kí ìmọ̀ ní èèyàn kí kó ní ìdààmú kan àbí kejì àbí ọlọ́run ọba kí kó lè jìnnà sí wa ọlọ́jọ́ kan ṣoṣo ọlọ́run ọba ó jẹ́ àfikún ti tèmi níbẹ̀ Dr. Abdulrasheed ṣé wà níjókòó. Assalamu alaikum wa rahmatullahi. Wa alaikum salam bismillah bá wa ṣe closing. Ok, alhamdulillah rabbil alamin adúpẹ́ lọ́wọ́ àwọn ìmáàmù wa fún gbogbo àlàyé tafsir tí wọ́n ti fi ń kọ́ wa láti ìbẹ̀rẹ̀ kí ọlọ́run kó bá ṣe dáadáa fún yín kí ọlọ́run kó jẹ́ ká máa rí yín bá gbogbo eléyìí tí ẹ bá sọ lénìí kí ọlọ́run kí ó jẹ́ ká ní àgbọ́yé ká dẹ̀ lè múlò ọlọ́run tó ti fi ń ṣe olórí fún wa ọlọ́run ní fi ń ṣe ẹni lẹ́lẹ̀ láéláé so a mọ̀ pé pípè tá a pè yín tafsir abala kejì ti English gan ni session tó yẹ kẹ́ bá a ṣe bọ̀ torí pé imam tó yẹ kó bá a ṣe the first one wọn wà reachable torí ẹ̀ rẹ̀ ṣe comment so ọlọ́run bá ṣe dáadáa fẹ́yìn náà so inshallah a máa gba ẹjẹ aláṣàtò fatiha bismillahir rahmanir rahim alhamdulillahi rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. جزاك الله خيرا. So inshallah a kàn máa lọ kí asar báyìí ní ìmọ̀ bóyá rahma wà ń bẹ̀ fún Ramadan challenge so that at least they can occupy the time. So àtúnfàsìkò kí àwọn ustaz wa láti Nàìjíríà ustaz Rabi Sulaiman I get message in from Dr. Abidogun lánàá gbogbo akitiyan yín tí ẹ bá ṣe lórí tafsir lánàá náà kí Ọlọ́run kí ó bá gbà ní ìbádà fún yín a mọ̀ pé ó wà very disappointing pẹ̀lú bí kíní yẹn ṣe ń bó ṣe interrupt but we really understand kò ń ṣe fault yín náà so but I really appreciate the effort yẹn kí Ọlọ́run kó bá ṣe dáadáa fún yín kó bá wà pẹ̀lú yín àwọn imam náà ní ká kí yín so ẹ ṣeun gan ni o jazakumullahu khairan lọ́sàn-án lẹ́sàn-án rí o. Àmín àmín.
So, Brother Shakir, are you there? You're okay, Brother Shakir. Abdullah. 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 Okay. So what we just do, we can just take a few breaks. So Imam náà ló ṣe máa bá a ṣe summary part in English. So but ká lọ kírun sìn fún bóyá bí another 10-15 minutes. And inshallah we'll come back for the English version of the tafsir. Kọ́lọ̀ kó ṣe gbẹ̀rún fún akógbà ní ìbàdà o. Subhanaka Allahumma wa bihamdik. Nashhadu an la ilaha illa anta. نستغفر ونتوب إليه سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد الحمد لله لله رب العالمين جزاك الله خير السلام عليكم ورحمة الله وعليكم السلام ورحمة الله وبركاته الفسق والخروج عن الطاعة عن طاعة الله.
Oh my God, guys. Nobody's here. Assalamu alaikum. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Gbọ́lẹ̀ wà látàrọ̀. Fún mi kú màá ní ẹni o. Mi ṣe ń charge báyìí. So, and I'm mobile. So, bọ̀ ṣé tafsir ti parí ni? Dr. Abdulrasheed. Hello. Tafsir ò tí ì parí. A fẹ́ bẹ̀rẹ̀ English section sí. Ẹ ṣì fẹ́ bẹ̀rẹ̀. A fẹ́ bẹ̀rẹ̀ English section, inshallah. Táàmù lẹ tẹ̀wá parí. A máa bẹ̀rẹ̀ English section sí, a máa parí ní 7:30. Dr. Abdulrasheed, that's not the plan now. Bóyá kẹ́ ẹ pè wọ́n. Because at 6:30, the man need Ramadan challenge for during the week. That's the schedule for the week. Weekends, Ramadan transition between Yoruba and English. Well, astaghfirullah, mi ò ní dáhùn fún ọ. Inshallah.
relatively short surah, only 3 pages. It's 59 verses. Dukhan means a cloud, and it is called Dukhan because in this surah, Allah subhanahu wa ta'ala mentions that one of the signs of the Day of Judgment, يَوْمَ تَأْتِ السَّمَاءُ بِدُخَانٍ مُبِينٍ, that on a day will come when the skies will be clouded with a massive cloud. And this is one of the signs of Judgment Day, a great cloud of smoke with unburned earth. We ask Allah for His protection and safety. And the main theme of Surah Al-Dukhan is to threaten those who reject the Day of Judgment and to try to make them repent before it is too late. And Surah Al-Dukhan is one of the surahs of the Quran that explicitly mentions
We want to apologize to our audience. Please bear with us. As soon as the Imam comes, we'll start the program, inshallah. Assalamu alaikum wa rahmatullah. Are you still expecting me? Allahu Akbar. Allahu Akbar. Oh, Well, alhamdulillah. yeah, inshallah. Alhamdulillah. Alhamdulillah. Rabbil Alameen. No, While Captain, we are waiting for Rashid response. I think they're having another program now, about another 7 minutes. Oh. They want me to come back by 7. Oh, okay. Let's meet by 7, inshallah. Okay, for my program is 7 o'clock. Okay, okay. We'll continue our details series by 7, inshallah. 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 So, alaikum salam tala. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Afa Yusuf. Assalamu alaikum. Ìgbọ́yún ṣé ń sọ̀rọ̀? Afa Yusuf. Assalamu alaikum. Yeah, you just unmute me now. Wa alaikum salam wa rahmatullahi. It was just a slight misunderstanding or conflict, schedule conflict to resolve it, inshallah. So, gẹ́gẹ́ bí Imam ṣe sọ, I'm inshallah at 6:30 we have a Ramadan challenge because we have people already programmed to compete at that time.
So we have Ramadan challenge at 6:30, and immediately after we're going to have Kahoot. Within that time space, if there's no time space, then we'll kind of push that one back. But Ramadan challenge will go on at 6:30, which is in about 3 minutes time. So all the competitors are aware of 6:30 p.m. and many of them are already on the platform right now, and they're waiting for that challenge to start. Let me see if Sister Rahma is here so I can meet her and she can probably just start the prep work. Let me see. Okay. That's fine. Inshallah. Sister Rahma, I see you're connecting. Sister Rahma, you can unmute yourself, your co-host.